Àwọn Ọba kejì orí 21. Ẹni ọdún 12 ni Manasseh nígbà tí ó bẹ̀rẹ̀ sí jọba. Ó sì jọba lé ọdún 65 ní Jerúsálẹ́mù. Orúkọ ìyá rẹ̀ ni Efsiba. Ó sì ṣe èyí tí ó burú lé ojú Olúwa, bí ìṣe ìríra ti àwọn kèfèrí tí Olúwa ti lé jáde níwájú àwọn ọmọ Ísírẹ́lì, nítorí tí ó tún kọ́ ibi gíga wọn nì tí Hesekiah bàbá rẹ̀ ti parun. Ó sì tẹ́ pẹpẹ fún Baali, ó sì ṣe ère òrìṣà bí Ahabu ọba Ísírẹ́lì ti ṣe. Ó sì ń bọ gbogbo ogun ọ̀run, ó sì ń sìn wọ́n. Ó sì tẹ́ pẹpẹ ní ilé Olúwa, èyí tí Olúwa ti sọ pé, ní Jerúsálẹ́mù lé èmi ò fi orúkọ mi sí. Ó sì tẹ́ pẹpẹ fún gbogbo ogun ọ̀run lé àgbàlá méjèèjì ní ilé Olúwa. Òun sì mú kí ọmọ rẹ̀ kí ó kọjá láàrin iná, a sì máa ṣe àkíyèsí àfọ̀ṣẹ, a sì máa ṣe àlùpàídà, a sì máa bá àwọn òkú àti àwọn oṣó lò. Ó hùwà búburú púpọ̀ lé ojú Olúwa láti mú un bínú. Ó sì gbé ère òrìṣà fífín kalẹ̀ tí ó ti ṣe ní ilé náà tí Olúwa sọ fún Dáfídì àti Sólómọ́nì ọmọ rẹ̀ pé, ní ilé yìí àti ní Jerúsálẹ́mù tí mo ti yàn nínú gbogbo àwọn ẹ̀yà Ísírẹ́lì, lé èmi ò fi orúkọ mi sí láéláé. Bẹ́ẹ̀ ni èmi kì yóò sì jẹ́ kí ẹsẹ̀ Ísírẹ́lì kí ó yẹ̀ kúrò mọ́ ní ilẹ̀ tí mo fi fún àwọn baba wọn. Kìkì bí wọn ó bá ṣe àkíyèsí láti ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí mo pa lé àṣẹ fún wọn, àti gẹ́gẹ́ bí gbogbo òfin tí Mósè ìránṣẹ́ mi pa lé àṣẹ fún wọn. Ṣùgbọ́n wọn kò fetí sílẹ̀. Manasseh sì tàn wọ́n láti ṣe búburú ju èyí tí àwọn orílẹ̀-èdè tí Olúwa ti parun níwájú àwọn ọmọ Ísírẹ́lì ti ṣe. Olúwa sì wí nípa àwọn wòlíì ìránṣẹ́ rẹ̀ pé, nítorí tí Manasseh ọba Juda ti ṣe ohun ìríra wọ̀nyí, tí ó sì ti ṣe búburú ju gbogbo èyí tí àwọn ọmọ Amori ti ṣe, tí ó ti wá ṣáájú rẹ̀, tí ó sì mú kí Juda pẹ̀lú kí ó fi àwọn ère rẹ̀ dẹ́ṣẹ̀. Nítorí náà báyìí lé Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí, kíyèsí, èmi mú irú ibi báyìí wá sórí Jerúsálẹ́mù àti Juda, tí ẹnikẹ́ni tí ó bá gbọ́, etí rẹ̀ méjèèjì yóò hó. Èmi ó sì na okùn Samaria lórí Jerúsálẹ́mù àti òjé ìdíwọ̀n ilé Ahabu. Èmi ó sì nu Jerúsálẹ́mù bí ènìyàn tí nu àwokòtò. Ó nù ún, ó sì dorí rẹ̀ kodò. Èmi ó sì kọ ìyókù àwọn ìní mi sílẹ̀. Èmi ó sì fi wọ́n lé àwọn ọ̀tá wọn lọ́wọ́, wọn ó sì di ìkógun àti ìjẹ fún gbogbo àwọn ọ̀tá wọn. Nítorí wọn ti ṣe èyí tí ó burú lé ojú mi, tí wọ́n sì ti mú mi bínú láti ọjọ́ tí àwọn baba wọn ti jáde kúrò ní Íjíbítì, àní títí di òní yìí. Pẹ̀lúpẹ̀lú Manasseh ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀ púpọ̀ jù, títí ó fi kùn Jerúsálẹ́mù láti ìkángun ìkíní dé ìkejì, lẹ́yìn ẹ̀ṣẹ̀ rẹ̀ tí ó mú Júdà ṣẹ̀ ní ṣíṣe búburú lé ojú Olúwa. Àti ìyókù ìṣe Manasseh, àti gbogbo èyí tí ó ṣe àti ẹ̀ṣẹ̀ tí ó ṣẹ̀, a kò wá kọ wọ́n sínú ìwé ọ̀rọ̀ ọjọ́ àwọn ọba Júdà. Manasseh sì sùn pẹ̀lú àwọn baba rẹ̀, a sì sin nínú ọgbà ilé rẹ̀, nínú ọgbà Usa. Amoni ọmọ rẹ̀ sì jọba ní ipò rẹ̀. Ẹni ọdún 22 ni Amoni nígbà tí ó bẹ̀rẹ̀ sí jọba. Ó sì jọba lé ọdún 2 ní Jerúsálẹ́mù. Orúkọ ìyá rẹ̀ ni Meṣulemeti, ọmọbìnrin Arusi ti Jotba. Òun sì ṣe èyí tí ó burú lé ojú Olúwa, bí baba rẹ̀ Manasseh ti ṣe. Ó sì rìn lé ọ̀nà gbogbo tí baba rẹ̀ rìn. Ó sì sin àwọn ère tí baba rẹ̀ sìn, ó sì bọ wọn. Ó sì kọ Olúwa Ọlọ́run àwọn baba rẹ̀ sílẹ̀, kò sì rìn lé ọ̀nà Olúwa. Àwọn ìránṣẹ́ Amoni sì dìtẹ̀ sí i, wọ́n sì pa á ọba ní ilé rẹ̀. Àwọn ènìyàn ilẹ̀ náà sì pa gbogbo àwọn tí ó dìtẹ̀ sí Amoni ọba. Àwọn ènìyàn ilẹ̀ náà sì fi Josiah ọmọ rẹ̀ jọba ní ipò rẹ̀. Àti ìyókù ìṣe Amoni tí ó ti ṣe, a kò wá kọ wọ́n sínú ìwé ọ̀rọ̀ ọjọ́ àwọn ọba Juda. A sì sin ní isà òkú rẹ̀ nínú ọgbà Usa. Josiah ọmọ rẹ̀ sì jọba ní ipò rẹ̀.